nǹkan tó le jù lára àwọn nǹkan tó le jù nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ẹ̀ tó bá ní ọgbọ́n ẹnì kan wọ́n sọ pé ìjà lè yẹn dá sí o wọ́n dà sí dúdáyé síjà lẹ o ẹni pé àwọn ọmọ ìjà yóò mọ lọ ní tẹ́ pé wọ́n dẹ̀ ń rún odidi ìlú ilé ọlá wọn lè sọ́dà wóró torí ìjà lẹ̀. So the concept of land, the understanding of land, ó yé àwọn bàbá wa, ó yé wọn dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ máa ní irọ́ ni jàre wọn lè pa Yorùbá run kò lè ṣe kíní kan kò lè ṣẹlẹ̀ ẹ wò ó tẹ́ máa kọrin pé irọ́ lẹ̀ ń pa Yorùbá ò lè parun irọ́ lẹ̀ ń pa Yorùbá wò ó tábà múra wò wọ́n á pa generation Yorùbá run tó yẹ pé ẹnì gbọ́ Yorùbá mọ́ mi ò gbàdúrà ẹ o ṣùgbọ́n mo fẹ́ play audio kan fún wa ni òun ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ẹ wá mọ̀ ìdí àti ìtumọ̀ tí ó fi yẹ kí a gba Yorùbá nation wa kẹtù wá mọ̀ ìdí tí àwọn people yìí ṣe ń wu ìwà tí wọ́n ń wù sí wa ẹ wò mo fẹ́ kí ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ àwọn ọba wa yẹn káwọn ọba wa yẹn náà rí pé òótọ́ ni kinní kó dọ̀dọ̀ wọn kó dé tilé toko kí kálukú lè gbáradì àwọn tí ò tí ì gbáradì tẹ́lẹ̀ kán lè gbáradì kán lè mọ̀ pé this thing no be small thing ẹ̀yin náà wá lọ gbọ́ audio náà. Today we'll be discussing a very important topic and it says how to lose your land. It's a very powerful topic. And when I saw that topic is a topic that should be a rallying point for every indigenous people across the world in fighting for what they believe in. Kí ni wọ́n pè ní ilẹ̀? Ẹ rí i pé ní ilẹ̀ Yorùbá ìjà méjì ló le jù. Ìjà méjì ló le jù nílẹ̀ Yorùbá. Tó jẹ́ pé ìran kan wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí pa ara wọn fún 400-500 years wọ́n dẹ̀ mọ̀ destroy ara wọn ní ilẹ̀ Yorùbá. Wọ́n ń pè ní orogún òwò àti ìjàlẹ̀. Ṣàgbọ́n sọ Yorùbá sọ wá sọ fún yín pé orogún òwò lé o orogún òwò lé o orogún òwò náà ń pè ní economic war. Ẹ rí i pé kí ló dominate geopolitics láyé ń sìn economic sanction. Lágbájá Amẹ́ríkà ó sanction Russia in tó ń tà epo tí ń tà wọn ò ní jórí tà mọ́. China yóò sanction country kan góòlù tí ń tà wọn ò ní jórí tà mọ́ láti bà yé ara wọn jẹ́ láti jára wọn sí òwò. So ìjà orogún òwò nu ìjàlẹ̀ jẹ́ nǹkan tó le jù lára àwọn nǹkan tó le jù nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ẹ̀ tó bá ní ọgbọ́n ẹnì kan wọ́n sọ pé ìjà lè yẹn dá sí o wọ́n dà sí dúdáyé síjà lẹ o ẹni pé àwọn ọmọ ìjà yóò mọ lọ ní tẹ́ pé wọ́n dẹ̀ ń rún odidi ìlú ilé ọlá wọn lè sọ́dà wóró torí ìjà lẹ̀. So the concept of land, the understanding of land, ó yé àwọn bàbá wa, ó yé wọn dáadáa. Ó yé wọn dáadáa. Torí ẹni tẹ́ bá láwọn tí ò ń ṣe Yorùbá, wọ́n máa sọ pé Yorùbá ò bá lulẹ̀, wọ́n lè talẹ̀ family nígbà wọn ò understanding tí Yorùbá jẹ́. Wọ́n bá mọ̀ wá ní, wọ́n wà more careful. Pé ilẹ̀ Yorùbá èèyàn gbọ́dọ̀ wà very careful kó tó torí bọ̀ ọ̀rọ̀ ilẹ̀ ńbẹ̀. Torí ẹ̀ lẹ́ẹ̀fi rí i pé ibi tí wàhálà ti dé bá wa ní lórí ọ̀rọ̀ ilẹ̀ wa kò ju ní Ìlọrin lọ ní gbogbo ilẹ̀ Yorùbá pátá láti ilẹ̀ Yorùbá Nàìjíríà débi dé Togo even tó fi dé Ghana. So how we now start about what land is, and as regards talking from the African context, I'll be talking about what has happened to the native Indians. I'll be talking about what has happened to many ethnic nationalities in the Middle East. I'll be talking about many ethnic nations in Europe. What has happened to them in our land and the importance of land in preserving a nation, in preserving a civilization, in preserving a people.
Land is the most important factor, commodity, in any production. Land is the most important and the most valuable. When the people do not have a land, they become powerless, they become stateless. What makes a Yoruba man is the ability of a Yoruba man to have a land. What makes a Igbo man is the connection between that Igbo man with Igbo land. You cannot profess to be a Yoruba man when you do not have a homeland to point to. And anybody under any kind of arrangement, whether globalization, capitalism, neo-colonialism, or any form of war that is trying to tell you trying to change your attachment to your ancestral home, they are about to send you into the museum. Sherry, teba wo map waye continent mo ti sọ mbe mo de káwọn èèyàn kan tún kékeré tuntun gbọ́ ní àṣálẹ́ yìí torí alẹ́ níbi tí mo wà yìí. There are 6 habitable continents on the surface of the earth geopolitically. 6. And Madam Kafuyi, North America, South America, Africa, Asia, àti Europe, àti Australia, New Zealand. Ṣé tẹ́ ẹ bá wo gbogbo continent ayé yìí, báwọn èèyàn ń gbé bẹ́ẹ̀. Ní 500 years ago, máàpù ayé àti àwọn tó ń gbé bẹ́ẹ̀ ó yàtọ̀ sí bí ó ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá wo 1000 years ago, máàpù ayé àwọn tó ń gbé bẹ́ẹ̀ in their millions ó yàtọ̀ sí bó ṣe rí báyìí. Tẹ́ ẹ bá wo 1500 years ago, máàpù ayé àwọn tó ń gbé bẹ́ẹ̀ àti nínú kọ́ńtínẹ̀ǹtì kọ̀ọ̀kan, in fact nǹkan ti yí padà. Tẹ́ ẹ bá lọ 300 years ago, Ọ̀yọ́ empire wà. Dárò pé bí ó ṣe mọ rí lọ nìyẹn títí ayérayé. Tẹ́ ẹ bá lọ 200 years ago, Ottoman empire wà. Dárò pé báyìí ni ó ṣe mọ rí káàkiri ayé for life. Tẹ́ ẹ bá lọ 400, 500 years ago, about 300 years ago, we had the Kumachi empire, the Circassian kingdom, different kingdoms. Tó wà káàkiri ayé. Tẹ́ ẹ bá lọ sí 500 years ago, there used to be an Aztec empire. Níbi tó ń pè ní Mexico ní ìsìn. Tẹ́ ẹ bá lọ wo táwọn people yìí ti gbé ṣe in terms of science and technology, they were far advanced than many civilizations of that time. Wọ́n kọ́ pyramids, tó ń pè ní skyscraper àgbà yẹn. Wọ́n ní system of writing wọn. Wọ́n ní aquaponics, advanced form of agriculture. In fact, their system of irrigation, wọ́n ṣe ń kọ́ ìlú, wọ́n ṣe ń ṣe street, àwọn èèyàn lọ ń copy wọn ní 24th century pé bóun náà ṣe ṣe ní 300, 400 years ago. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pé gbogbo àwọn ẹ̀yà yẹn, gbogbo àwọn orílẹ̀-èdè yẹn náà ti wipe out, ni wọ́n ti parẹ́ máyé. Àwọn kan dẹ̀ ti gba ilẹ̀ wọn, àwọn kan ti ń gbé bẹ̀. So kẹ́ ẹ mọ̀ rò pé ilẹ̀ Yorùbá ò lè parun. Tẹ́mọ́tọ́ ni ìlọ́yẹ̀ ìrọ̀lẹ́ ń pa Yorùbá ò lè parun. Ẹ mọ̀ tanra yín, Yorùbá lè parun o. Yorùbá lè parun o. Tí a bá ṣe ohun tó yẹ ká ṣe. Mo sọ fún yín pé tẹ́ ẹ bá wo bí Amẹ́ríkà ṣe tó, bí Canada ṣe tó, bí Mexico ṣe tó, gbogbo ìlú yẹn pátá, kí àwọn kan dẹ̀ bọ̀ síbẹ̀ kí wọ́n dẹ̀ wipe wọn out. Many people ló wà ní China. Many people ló wà ní Macau. Ní Macau tó jẹ́ pé wọ́n ní Portuguese ancestry. Tó jẹ́ pé wọ́n ti intermarry pẹ̀lú Portuguese. Torí ẹ̀ tí àlòbí ọdún pé Ìlọrin gbàdágbà Yorùbá nation kó mọ bá Fúlàní. No, it's our land. Kò sí tó kàn wá ìwọ tó bá ti lọ fẹ́fẹ̀kúfẹ̀ tí tó ti lọ mix genetics yẹn papọ̀ kó kàn wá. Ilẹ̀ wa nìyẹn. Because that land is your sustenance. Mọ in táwọn bàbá ńlá yín
àṣírí tó ti ṣe pẹ̀lú àwọn tó nílẹ̀ ẹbẹ̀ tẹ́ ẹ bá fi lè lù sí ẹ lè má jẹ èèyàn mọ́. That is how powerful a land is. ṣé ẹni tẹ́ bá ti rí àwọn tó bá ti sọ ilẹ̀ wọn nù òṣì máa ń ta wọ́n kú ni. tán ní ọpọlọ tán ní gbogbo òṣì máa ń ta wọ́n ni. If you don't have land, you don't have power. Once you cannot control your land, you become powerless, you become destitute, you become poor, you become useless. Màá wá fi example two countries, two good countries ní Africa. Màá fi example fún yín. I'm talking about Namibia and South Africa. Tẹ́ bá lọ sí South Africa, 70% of the land in South Africa belongs, 80% in land belongs to the white settlers. Gbogbo bá ṣe ń sọ ẹ̀ báwọn Europeans ṣe ń lọ káàkiri. Bàbá àwọn Arab wọn ti báwọn Arab ti gba North Africa, wọn á gbà ìsàlẹ̀ wọlé. Pé ó dà pé bíbá ẹ̀kọ́ sára fún bẹ́ẹ̀. Tọ́lá àwọn Arab àwọn náà ní military power. Ìbò dẹ̀ làwọn náà, so àwọn ò rí wọn bí anything inferior. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ogun yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí wipe out. Tẹ́ ẹ bá mọ iye ẹ̀yà táwọn òyìnbó wipe out ní South Africa tó gba ilẹ̀ yẹn, they were making all sort of false legislations, they were making all sort of laws, and they were using guns, and violence láti gba ilẹ̀. Wọ́n dẹ̀ gba ilẹ̀ yẹn, wọ́n dẹ̀ control ẹ̀. Débi pé country tó jẹ́ pé 50 million people or 60 million people ló wà ní South Africa, àwọn 3 to 4 million ló dẹ̀ control 80% of the land ni wọ́n ní ilẹ̀ ẹbẹ̀. So wọ́n lè jí ní ọ̀la tí wọ́n bá ní the right military power kí wọ́n lé gbogbo èèyàn dúdú tó wà South Africa kúrò, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé ẹ mọye diamonds, iye gold, iye platinum, titanium tá fi ń ṣe aeroplane, gbogbo nǹkan alágbára láyé tí ń bẹ ní gbogbo tí ń bẹ láyé tá fi ń ṣe aeroplane, tá fi ń ṣe all sort of things, uranium, gold tó ń bẹ ní South Africa ni, tó ń bẹ ní South Africa. Torí ẹni South Africa fi industrialize, torí resources tó wà bẹ́ẹ̀ kò ṣeé kà. Àwọn òyìnbó ló dẹ̀ kó sọ́wọ́ torí tí wọn ò ní Europe. Wọ́n ti fi ogun, wọ́n ti fi jàgídíjàgan, wọ́n ti fi ìtàjẹ̀ sílẹ̀, wọ́n ti fi gbà á. Ìbàdàn dẹ̀ pa àwọn èèyàn for close to 500 years. Àwọn tó pa àwọn èèyàn ní fún 500 years táwọn tó ti ja olè yẹn tán. Wọ́n wá pé ẹ ṣáàjà come here. Ẹ jẹ́ kí let there be human rights. Ẹ tó fẹ́ fi ṣerú, wọ́n ti fi ṣerú. Ẹ tó fẹ́ palẹ́kún, wọ́n ti fi palẹ́kún. Ẹ tó fẹ́ ṣe léṣe, wọ́n ti ṣe léṣe. Ẹ tó fẹ́ bà tiẹ̀ jẹ́, wọ́n ti bà tiẹ̀ jẹ́. Kán tó mọ sọ̀rọ̀ human rights. Ṣé ó ti yé yín? Tẹ́ bá tún wọ́n wá sí Namibia, ẹ̀yà méjì ni wọ́n parun ní Namibia láti gba ilẹ̀ wọn. Àwọn German descendants òyìnbó náà ni wọ́n lọ ṣiṣẹ́ yẹn ní Namibia. Wọ́n pè wọ́n ní Nama àti Herero. In fact, tẹ́ ẹ bá wo gbogbo bíi tí àwọn àjòjì tán ti lé àwọn èèyàn kúrò lórí ilẹ̀ wọn, nǹkan méjì ló máa ń sábà ṣẹlẹ̀ ńbẹ̀. One, àwọn àjòjì yẹn ló máa ń kọ́ àwọn ọmọ tó nílẹ̀ ní máa ń kọ́ àwọn àjòjì pé o ibi o èèwọ̀ ni ẹ má gbàbẹ o, tẹ́ ẹ bá ti dọ́dọ̀ wa omi tẹ́ ẹ mú rèé o, oúnjẹ tẹ́ ń jẹ rèé o. They used to teach the settlers how to survive in their indigenous land. Sáré tẹ́ bá ti sáré mo hẹ́ẹ̀sì statement gbé Yoruba people are very accommodating, they are very hospitable. Tẹ́ bá ti ń rí àjòjì tó ń sọ bẹ́ẹ̀ fún yín, wọ́n ń kó igbó sí wa lápò ní o. Wọ́n fi okùn sí wa ní ọrùn báyìí, wọ́n mú wa lọ bí ẹran orí ìso tí wọ́n ti sọ ọbẹ̀ tí wọ́n ti sọ sí wa lọ́rùn ni. We have to understand pé kárí yín bí oníjàgídíjàgan àwọn bíbí Yorùbá nonsense o ilẹ̀ wọn ẹ̀ lè wọ́bẹ̀ ó bẹ́tà. Torí ẹ̀ ní ìsìn tí ẹ bá pè mí tribalist ní lọ ṣe aṣọ kan láìpẹ́ tí ń kọ́ sí lẹ́yìn I'm a tribalist. Tó o bá ti sọ́tẹ̀ wọgbó lọ kò sí ní tó kàn mí. Tẹ́ máa bá tiẹ̀ jẹ́ lẹ́ ń wá. We need to wọ́n ní pátápátá là fọ́jú kùmọ̀kùmọ̀ là dẹ́tẹ̀. Ẹ mọ̀ yẹ ká fìtìjú kárùn-ún. Àwọn South Africans sọ àwọn dúdú Zulu wọ́n fìtìjú kárùn-ún tí wọ́n ti bàjẹ́. Ẹ lọ South African sìn. It has one of the most poorest. Wọ́n gba political independence without economic independence. Wọ́n náà ní independence. Same thing ṣẹlẹ̀ ní Namibia. They control nothing. Absolutely nothing. Kọ́lọ́ mọ̀ yẹ kárí kò ṣe dáadáa. Táwọn Fúlàní wá máa control gbogbo oko tí ń bẹ lákùrẹ́ tí ń bẹ lóńdó. Kí Fúlàní máa control oko tí ń bẹ lọ́nà àrà tí ń bẹ lákànrán. Kí Fúlàní máa control oko tó wà lọ́fà.
kí Fúlàní mọ̀ ṣé àbáyé wá ti bàjẹ́. It's true. Gbogbo ṣẹ́mọ̀ gbogbo ta nísìn kárí gbogbo wékòrò and they are doing the same thing by Nigeria. Mo ń bọ̀ bẹ́ẹ̀ láti explain fún yín ibi tí Yorùbá tàn bá ọ̀rọ̀ wa lọ. Ṣé ẹ rí ọ̀rọ̀ self-determination and self-preservation kìí ṣe tí ẹ̀ máa sọ ìbò rọ́pọ́rọ́pọ́ sí ń gbà míì lẹ́mọ̀ sọ̀rọ̀ lẹ́mọ̀ fẹ́ yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni kẹ́ẹ̀ fi toothpick sẹ́nu kò ṣe bẹ́ẹ̀ o ọ̀rọ̀ do or die ni o torí ẹ̀ ni àwa kan fi ń sọ̀rọ̀ bá ti ń sọ̀rọ̀ yìí tó le torí ọ̀rọ̀ Yorùbá ti kú pé ẹ ọ̀rọ̀ àmọ́ sọ wọn ò lè ṣe rí etí ẹ mọ anásá kan tí èyàn ti di both physically and spiritually ẹ máa ní ìdí yẹn ọ̀rọ̀ ti kú òní kókókó làárọ̀ fa adití ẹ mú adití yẹn ẹ so mọ́lẹ̀ ẹ wà mọ́ gbá èso mọ́ sọ́dà yóò lè gbọ́ ní ọ̀rọ̀ Yorùbá so ọ̀rọ̀ tá à ń sọ yìí a fẹ́ survive ni ṣé ọ̀rọ̀ ẹ̀ka ti kó pé ẹja preserve culture àwa fẹ́ kọ́kọ́ survive tẹ́ ẹ bá kọ́kọ́ survive lórí ilẹ̀ yẹn lẹ́tọ̀ọ́ ní culture àwọn Yorùbá kan ò kíà tó jẹ́ pé lórí ilẹ̀ wọn o wọ́n ń tọrọ jẹ ni tọ́mọ́tà ti rí aṣọ wọ̀ tó lè sọ pidgin English tó lè sọ English I can speak English very well but I cannot write it tọ́mọ́ ti lè ṣe gbogbo yẹn tí wọ́n sì máa sọ openly tẹ́gbà ti sọ Yorùbá sí ọmọ nínú ilé yẹn kò sí ní tó kàn wọ́n tó lè wáṣọ ẹbí tó lè gbé Victoria Highland tó lè gbé obìnrin tó bá wù wọ́n kò sí nǹkan tó kàn wọ́n mọ́ they are not interested Yorùbá kan kọ́ mọ́ parun tí táwọn bá ti jayé ayé ọmọ ọmọ yẹn kò sí ní tó kàn wọ́n so those people láà gbọ́dọ̀ allow láti make a law fún wa and we must be intentional about our survival as a people, as a race, and as a civilization state. Torí ẹ̀ mo sọ fún yín pé Germans, it was the first industrial genocide. It happened around 1901 to 1906. Torí ẹ̀ tẹ́ bá rí tán pariwo Holocaust o, ṣé àwọn èèyàn táwọn Germans parun? Ṣé ẹni ká tó pa àwọn Júù run àwọn ẹni wọ́n fi kọ́kọ́ try náà fi test yẹ how you can exterminate the people. Wọ́n dẹ̀ pa ẹ̀yà àwọn Herero àwọn ni wọ́n ní 60 to 70% of the land of Namibia. They were the biggest ethnic group before the Germans wiped them out. Wọ́n fi òǹgbẹ́gbẹ́ wọn kú sínú igbó wọ́n lé wọn sínú desert. Àwọn míì wà tí wọ́n á dẹ̀ kó wọn sínú ship wọ́n á lòdù ship yẹn wọ́n á dẹ̀ take ship yẹn sáàrin omi wọ́n á dẹ̀ detonate bomb. That was how they were getting rid of them because they got calling them 350 human beings. Namibia yẹn sìn diamond kúnbẹ́ o diamond yẹn òun ni wọ́n fi ń ṣe ọrọ̀ ajé ní ọ̀pọ̀lọpọ̀ ibi ní Europe so gbogbo tí wọ́n fi ń ṣe ọrọ̀ tí wọ́n fi ń ṣe ọrọ̀ ajé tí wọ́n fi ń ṣe nǹkan agbára torí dáhùn wò ní owó tán print yẹn kọ́ ní ọrọ̀ when you have diamond in your store you are in your storage you have gold. You have diamond, you have gold, you have silver, you have this rare earth element. Gbogbo àwọn kìíní onyx stones, precious stones. Tẹ́ ẹ bá ní nídìí owó kankan mọ́, you can transact anywhere. Ẹ rí i pé gbogbo sanctions tí wọ́n ṣe sí Russia sí kò ṣiṣẹ́. Reason ni pé the Russian currency has now been ó ti equated to gold. Tí wọ́n ní gold yẹn tẹ́ wọ́n lè lo gold yẹn for the next 100 years láti sustain economy wọn in any war. Ẹ wá wádú ṣé African countries wo ẹ̀yà Yorùbá wo ni ó ní gold tá a ti kó pamọ́? A ní tó náà ti bá tiwa jẹ́. Ẹ lọ wo gbogbo àwọn orílẹ̀ so ẹ mọ̀ bẹ́ẹ̀ ni pé àkàngbáyà láyé ni. Ẹnìkan fi gùmọ̀ ó fi ń jalè ó lè ní mẹ́yà àwọn méjèèjì náà torí ẹ̀ lẹ́ẹ̀fi pé they are both doing things hand to hand they are doing things hand to hand ṣe understand tẹ́ ẹ bá wo ní gbogbo Middle East yẹn gbogbo Syria gbogbo èmi ní Syria Lebanon Palestine tó fi wọ gbogbo pàtì Turkey tó fi lọ yẹn area abẹ yẹn
àwọn indigenous people wà níbẹ̀ táwọn Arab parun kan tó gba ilẹ̀ yẹn. They had to wipe people off láti gba ilẹ̀. Ẹ wá wo gbogbo àwọn ilẹ̀ tán gbà. Ẹ wo ohun tó ti dì fún Arab world. The most important the agbára Arab world ni pé àwọn ni wọ́n ń control, àwọn jẹ́ major or powerful ethnic bloc in oil and gas in the world. Tẹ́ ẹ bá fi lè mú Arab world kú òtán láwọn ò ṣe oil and gas, àwọn ò ta fún gbogbo ayé mọ́, they will cripple the world economy. In fact, European hegemony, which was built on the petrodollar, tí dọ́là tó fi di currency tó ní agbára jù láyé, àwọn Arab náà lò láti ṣiṣẹ́ yẹn through the Saudi Arabia. Ẹ wá wò ó kó wá jẹ́ pé èèyàn dúdú were able to fight back. Gbogbo èmi ní North America, gbogbo North Africa yẹn, Morocco, Libya, Tunisia, báwọn bàbá ńlá wa tó jẹ́ èèyàn dúdú, they were able to fight back. Ilẹ̀ yẹn wọ́n preserve ẹ̀. Ṣé rí bí economic prosperity èèyàn dúdú ò bá ṣe jẹ́ láyé? How would have been able to maintain our hegemony? Bẹ̀ẹ̀ kọ́ lọ́mọ jẹ́ wọ́n fi ìràwọ̀ tiwa wọ́n fi ṣe tẹlòmíì, wọ́n ti gba ilẹ̀ yẹn. Mo tọ́ bẹ́ẹ̀ sọ kọ́kọ́ fún yín nípa land and reproduction. Ṣé rí tẹ́ ẹ bá gba ilẹ̀, tí ilẹ̀ bá kéré, àwọn èèyàn ní population yóò ní grow. Tẹ́ ẹ bá gba ilẹ̀ naturally, bí Olódùmarè ṣe ṣẹ̀dá ayé, population yìí máa expand. Bó ṣe rí nìyẹn. Tẹ́ ẹ bá wo population Europe, the amount of white people ní Europe, tó jẹ́ people of white of our Caucasians Europe, they are around 300 million to 400 million people. Ní the European continent tí àwọn èèyàn gangan tó jẹ́ orírun wọn. Tẹ́ ẹ bá wá lọ sí America, Mexico àti Canada, àwọn èèyàn dúdú tó jẹ́ European funfun tó jẹ́ European descent ń bẹ, wọ́n fẹ́ tó 500 million. What happened? Torí tẹ́ ẹ bá wo history yẹn wò pé ṣé gbogbo èèyàn ló wá kúrò ní Europe ló lọ America ni? Kò rí bẹ́ẹ̀. Ìgbà kan débẹ̀ làwọn yẹn bẹ̀rẹ̀ sí expand. Torí resources pọ̀, ilẹ̀ pọ̀, oúnjẹ pọ̀, agbára pọ̀, ilẹ̀ ẹ̀dẹ̀ wà ń fẹ́, mo ti ní wọ́n ti pa àwọn èèyàn tó bá wà bẹ̀rùn. Tẹ́rí tẹ́ ilẹ̀ tẹ́yìn manage yẹn tẹ́ ẹ bá gba aráàta, kó jókòó ń bẹ́ kó wà ní yín. Àwọn èèyàn ó fẹ́ wọn ó dẹ̀ tí wọ́n ó lè yín dànù ni. Bó ṣe rí nìyẹn. Ṣé rí pé àwọn terms kan wà tó jẹ́ pé àwọn tí àwọn baba ńlá wọn, àwọn ni wọ́n perpetrate ìwà ìkà yìí. Ẹ máa rí pé this kind of ẹ máa rí pé wọ́n lo terms bíi tribalism, wọ́n máa lo terms bíi hate speech, wọ́n máa lo terms ethnic bigotry, wọ́n máa lo terms bíi globalization, wọ́n máa lo terms bíi international order, wọ́n máa lo terms bíi humanity. Ṣé tí bá ti láwọn tí bá ti lo terms yẹn, ẹ má bínú àwùjọ Yorùbá olórí burúkú ẹ bá ti kẹ́ẹ̀dìtì kó bàtà yín kẹ́ẹ̀dìtì sá lọ. Kẹ́ẹ̀tì mọ̀ báwọn ará bí wọ́n ti dé. Ìjọ ń gbìyànjú àti ṣe ni pé wọ́n fẹ́ ka yín lọ́wọ́ kò, ká wọ́n máa fi pankẹ́rẹ́, ká wọ́n fi sí lẹ́yìn yá. Bẹ́ẹ̀ ni lè jà padà. Reason ni pé àwọn tí wọ́n benefit in wickedness, wọ́n wá fẹ́ humanize pé ẹni tó ti ṣẹlẹ̀ ẹ ṣáàjì àmúbọ̀. Torí ẹ̀ ni tẹ́ ẹ bá ti rí ibi tó ti ń sọ àmọ̀ pé wà kànáwó ẹ̀jẹ̀ àmúbọ̀ ẹ̀ tètè sáńbẹ́ o. Àwọn ẹni bí àwọn èèyàn kà wọ́n ti gángọ̀. Ni wọ́n fi máa ń lo àwọn statement yẹn because they benefited from the destruction of others. Tẹ́ ẹ bá sọ bọ́rọ̀ yẹn ṣe yẹ kó jẹ́, tẹ́ ẹ bá sọ bọ́rọ̀ yẹn kó ṣe rí, there will be need for justice to be served. But they know that there is nothing called justice. Báwọn ti jẹ ayé aláyé, àwọn ti jẹ mọ́ tiwọn. So they don't want you to talk about it. They just want to keep quiet and they want to move on. She understand? So torí ẹ̀ ní ẹ̀rí báwọn méjèèjì yẹn, they are always talking about it. Ẹ̀rí báwọn Fúlàní náà, clubhouse everywhere. Stop tribalism, stop hatred, we are all one. Nítorí pé àwọn bàbá ńlá wọn jàgídíjàgan náà fi gba ilẹ̀ onílẹ̀. Àwọn bàbá ńlá wọn wọ́n bà tàwọn èèyàn jẹ́ ni káwọn tó lè ṣe rere. Àwọn bàbá ńlá wọn wọ́n jayé aláyémọ́yé ni. Àwọn bàbá ńlá wọn wọ́n sọ àwọn kan di ẹrú ni. Ṣé you understand? So this is the way the world works. Torí ẹ̀ ní ẹ máa rí wọn pé
wọ́n máa pariwo we want liberalism, we want globalization. Torí reason ni pé tí ò bá sí gbogbo yẹn ilé tá a fi tọ́mọ ní ìrìdí tá a fi tọ́mọ ìrì ní òwò lọ́rọ̀ wọn. Torí ẹ̀ ní ìgbà tí Putin pé wọ́n ní empire of lies ọmọ tó ń sọ o empire of lies ni o tí wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn tí wọ́n fi ṣe future àwọn èèyàn tí wọ́n fi build. That has been the way the world was built. Ẹni tí ò bá wá mọ tí ń ṣẹlẹ̀ tó bá ń bá wọn ní kinní kan human rights kinní kan rights museum ni ó end up sí. Mo lọ sí museum kan ní Cologne. Wọ́n pe museum yẹn ní chocolate factory chocolate museum chocolate so ní ẹ̀gbẹ́ Rhine ní Cologne ẹ̀gbẹ́ Rhine river ló wà. Ṣé rí odò yẹn dàbí river Niger ní Rhine river yẹn. Ṣé nígbà tá a débẹ̀ mo ti rò pé mi ò ṣẹlẹ̀ wo different type of chocolate ni mo wá bẹ̀rẹ̀ sí rí artifacts tí àwọn Native Americans gbogbo tí wọ́n kó látọ̀dọ̀ wọn nígbà tí wọ́n pa wọ́n run omi ẹkún dẹ̀ gbọ̀n mí pé Yorùbá mọ̀ lè dì báyìí. Ṣé rí mo rí system of writing wọn mo rí torí chocolate tí gbogbo wa ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí oúnjẹ àwọn Native Americans ní chocolate. Popcorn tẹ̀ ń jẹ yẹn oúnjẹ àwọn Native Americans ni. Wọ́n pa àwọn èèyàn run àwọn tó fẹ́ parun yìí wọ́n pa wọ́n run wọ́n tún gba oúnjẹ tó tún jẹ wọ́n tún gbà lọ́wọ́ wọn wọ́n tún sọ di owó wọ́n tún sọ di economic power. Nígbà àwọn tá à ń ṣe kòkó gan wò tún jẹ́ kí economy wa tún grow. This is what these people are capable of doing. Kò dé ṣe ìran nìkan ni so mo ti explain bí ayé ṣe rí at least mo ti lo those examples. Tẹ́ ẹ bá wo China àwọn aláìmọ̀ kankan wọ́n ní China Nigeria then Nigeria is like the China of Africa torí wọn ò understand wọn ò dẹ̀bẹ̀ gbọ́. Ṣé rí àwọn kan wà tí wọn ò ní gbọ́ kò sí nǹkan tẹ́ ẹ lè sọ àwọn yẹn wọn ò ní future ní wọn ò ní future in the future of the Yoruba people. They have no future in the future of the Yoruba people. And they must not speak, they must not represent us in any place, in any way, under any circumstances. We must not allow them to do that. Torí entity ẹ ti jóná, kò ní konọ́mọ́ ti wà àbí bọ̀ ní àwọn Yorùbá ṣe máa ń sọ. So entity ẹ ti bàjẹ́ kó mọ̀ wá bá ti wọ́n wá yòókù jẹ́ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ó wá dín gbogbo táwọn sọ yìí. Ó wá gbọ́n á padà sí Africa proper. Ṣé rí màá fi country kan ṣe example fún yín. Ṣé bá wo China ní ìsìn ní 92% ní ethnic group kan ló dominate gbogbo China. So China is like a monolithic ethnic group. The biggest ethnic group in the world is the Han Chinese. They are close to 1.5 billion people. And imagine kí ẹ̀yà kan kó ní agbára yẹn. Kí ẹ̀yà kan kó ní agbára yẹn. Ẹ dẹ̀ rí pé China wọ́n make sure pé gbogbo ilẹ̀ wọn pátá tí West gbà lọ́wọ́ wọn náà ń gbà padà one after the other. Wọ́n gba Tibet, wọ́n gba Hong Kong, in fact wọ́n gba Macau, Portugal ló gba Macau, France ló gba Tibet, Hong Kong, Britain ló gbà. They collected everything. Taiwan tó kù sí ìtòbí wọn náà máa gba Taiwan padà. Tí ogun àgbáyé bá fẹ́ ṣẹlẹ̀ ṣé àwọn ọgbẹ́ tí ò bá ní ọpọlọ tó bá jẹ́ láìmọ̀ kan bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbáwọn Yorùbá kan ti dì í sìn yóò ní kí ni ẹ òbí China ṣe tó kí ló fẹ́ fi yí ilẹ̀ kékeré tí ń bẹ ẹlẹ́gbẹ̀ẹ́ òkun kí ló fẹ́ fi ṣe kó fílẹ̀ náà kó mọ ẹja ayé wọn lọ nígbà tá a understand self preservation kò sí bí ilẹ̀ yẹn ṣe lè tó bó ṣe lè kéré tó you must strive hard to have your land back 500 years close to over 400 years. Only Macau ni òbí sí lọ́wọ́ China mọ́ o.